mo kára lé mo kérú ọ̀nà Olúṣọlá yìí ní sí ohun náà ló tún dé o ọ̀mọ̀wé agbẹ́dẹ̀gbẹ́yọ̀ akéwì àtàtà ọmọ wọn lábẹ́ Olúmọ àwòdì mi tó rè bàrà kì í ṣe pẹ́yẹ kú o ẹyẹ rèére yẹ ni kó lè má kọ̀tún ìyẹ́ tuntun wáyé ni ìbà Ọlọ́run ìbà ènìyàn ìbà gbogbo aṣíwájú tí ń bẹ níwájú pátápátá korogodo mo tún gbá kọ̀tún orin ewì mi dé o tòun tì mí sí inú ọpọlọ bí wọ́n bá ń pé ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ́ a máa jórúkọ a sì tún máa jẹ́mọ̀ràn àtàtà létí ọmọlúwàbí ènìyàn bó o bá wá gbọ́ ṣọ́ni bá rìn ṣọ́ni bá rẹ́ níṣe ni wọ́n kúkú kì wá nílọ̀ pé ká mọ̀rú wọléwọ̀de tá a máa bọ́ máa dárí oorun ṣe ni. ẹ wò ó ọ̀pọ̀ aláàmù ló kúkú danú délẹ̀ a ò mèyí tí ń run nínú wọn gan aríre bá ní jẹ́ lọ́mọ aráyé àgbọ̀nsàlẹ̀ ọ̀hù bí wọ́n bá ń fẹ́ni lójú iṣẹ́ ni wọ́n kúkú fata sẹ́nu. Olúṣọlá lótìtọ́ bá a bá ń bọ́mọ ádámọ̀rìn nílé ayé ó yẹ ká níwà tútù bí àdàbà lótìtọ́ àmọ́ kò sí ohun tó burú bá a bá tún gbọ́ fẹ́fẹ́ nínú bí ọmọ paramọ́lẹ̀ torí pé bọ́mọ aráyé fojújọ rẹ̀ oró onú wọn lé lélẹ́gbèje òun ni wọ́n ṣe ń pé ọ̀pọ̀ èyí tó fi dídùn ṣẹwà ẹ̀gún tí ń bẹ lára rẹ̀ ó lé léríwó o bó o bá ń bọ́mọ ẹ̀dá rìn bí ò bá ṣòtítọ́ délẹ̀délẹ̀ ọ̀rẹ́ kò máa fura sírú wọn torí pé ní àfurasí ló gba káyẹra kí ló wá ń sọ lẹ́nu yìí a máa ti jọ ń ṣọ̀rẹ́ wa ó ti lé lógún ọdún ọ̀rẹ́ wa ó jẹ́ fura kó o má fi ná sórí òrùlé sùn. àwọn kan tún ń bẹ nínú ọmọ ẹ̀dá ádámọ̀ nílé ayé ajẹnifẹ́ni ni wọ́n èkúté létí ń jẹni tútù fátẹ́gùn sí. bẹ́ẹ̀ làwọn kan tún ń bẹ tí wọ́n ń pè lọ́wọ́ epo ọwọ́ epo láráyé ń báni láwọn kì í báni látẹ̀jẹ̀. ìgbà tó bá ń dùn lásán ló máa rírú wọn bó bá sá fẹ́rẹ́fẹ́rẹ́ wọn á sá fún ọ ni. irú wọn lè jẹ́ bí ó lè jára má ṣe kàyéfì rárá ó lè jọmọ ìyá pàápàá kódà ó tún lè jẹ́ kòríkòsùn. ṣé ẹ wá ráwọn ajẹnifẹ́ni èkúté ilé tí mo wí bí wọ́n bá fire lọ̀ ọ́ lójú irú wọn ńṣe ni wọ́n á fẹ́ kíre náà ó di tiwọn ńṣe ni wọ́n á lọ gbẹ̀yìn bẹbọ jẹ́ irú wọn là ń pè lọ́dàlẹ̀ bí wọ́n bá sì rí ọ lójú rinjú wọn á máa rẹ́rìn-ín ìyànjú wá ṣe bí wọ́n fẹ́ ọ dénú ni wò ó inú rẹ ni o mọ̀ o ò lè mọnú onínú torí pé oníkùn ló mọ̀ọ́kà ẹni ẹjọ́ ń jẹ tẹ́ ẹjọ́ mu tún lè tà ọ́ nígbẹ̀yìn bíi júdásì kó gbowó sílé sápò. ǹjẹ́ ojú la rí ọ̀rẹ́ ò dénú ilé ayé gbẹgẹ́ ọ̀rẹ́ rọra ṣe. ọ̀rẹ́ wa ṣe ni kó o bá ní sọ má bẹ́ẹ̀ nìyàn sọ aráyé kan pa òun bá ti rò sínú kó o bólódùmarè sọ akúkú dá ọ lóhùn ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. inú ẹ̀dá jìn ó jọ̀rún lọ ìwà ẹ̀dá kan gógó ọ̀rẹ́ wa aráyé lè gbé kúta ẹni ògbójúlé tó wá ń pè ní kòríkòsù má gbàgbé póun pàápàá tún lálàfọ̀rọ̀lọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ àṣírí fúnra wọn. lówe la wá lùlù àgídìgbò ọlọ́gbọ́n ní ijó ọ̀mọ̀ràn ní mọ́ ọbẹ̀ kì í mì ní fún àgbà èyí mo wá wí lónìí ó ti yá wọn olóye. ìmọ̀ràn àtàtà lèyí látẹnu dókítà Olúṣọlá Ìmísí ohùn ẹ jẹ́ kájọ fọpọlọ gbé e nítorí pé àsọtì ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́ náà. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé wọn ò lè kọrin ewì kí n má kí oríkì ilé bàbá mi torí pọ́mọ ò gbọ́dọ̀ gọ̀ kó má mọ́lé bàbá tó bí i lọ́mọ àti pọ́mọ tó sọ lẹ́nu sàpò ìyàkọ́ ló jẹ́ kí n máa pé mi lọ́mọ Ẹ̀gbá Alágé nílé Jágùnà ní Kèrèkú ọmọ iyán tó bu lóró oúnjẹ ọkà tó bu lóró oúnjẹ nílé bàbá mi. èmi lọmọ òru là á ṣèkà ẹni dánrù rẹ̀ wò lọ́sàn-án òní farare lọ nílé bàbá tó bí mi lọ́mọ Olúṣọlá lọmọ wọn lábẹ́ Olúmọ èmi lọmọ Ẹ̀gbámọlé ṣàbí agbòǹgbò àkàlà.